Eléyìí tí mo mú wá lénìí òun ni ẹ̀wọ̀n já, ìdè já. Tá fi ń já gbogbo ìdè kúrò lára, tá fi ń kúrò nínú ìgbèkùn, kúrò nínú májẹ̀mú aburú, tí ọ̀nà fi ń ṣí, ire fi ń dé báyàn, tí inú rere fi ń kàn ni, téèyàn fi ń kúrò nínú àmúbọ́, àìláṣeyọrí, òun leléyìí. Ọṣẹ tá fi ń wẹ ibi dànù, tá fi ń wẹ aburú bó ti wù kó tóbi tó dànù. Ìdí tí mo fẹ́ fi mú iṣẹ́ yìí wá lónìí ni pé èèyàn kan ló sọ àlá fún mi. Ó ní kí n bóun túmọ̀ àlá náà, pé inú ilé ibi tóun ń gbé, bàbá láńlọ́ọ̀dù òun ó wọnú ilé wá bá òun, ó sọ fún òun pé òun á fi ayé hàn, òun á jẹ́ kí ó mọ ayé. Ó wá ní mọ ayé bí báwo, bàbá kí lẹ̀ ń sọ? Bó ṣe dìde tó tilẹ̀kùn mọ́ nìyẹn lójú àlá. Ó ní òun ṣílẹ̀kùn, òun pariwo bàbá ẹ bá ń ṣílẹ̀kùn, ẹ jọ̀ọ́ ẹ ṣílẹ̀kùn, títí òógùn sì ń bọ́ lára òun. Ìgbà tóun máa fi jí sójú ayé, òógùn ti bo gbogbo ara òun. Mo sọ fún pé inú ìdè ló wà. Inú ìdè, inú ìgbèkùn ló wà. Wọ́n ti dè é mọ́bì kan, ó ti wà nínú ìgbèkùn. Bóyá ogun ilé ìyá ni o, àbógun ilé bàbá ni o, àbógun ibi tó ń gbé, àbí ogun ibi iṣẹ́, ó ti fara kó nǹkan. Àfi kó ṣàwẹ̀nù. Kẹ́wọ̀n já, kídè já lára ẹ̀, ó gbọdọ̀ já gbogbo ìdè. Tí a bá fẹ́ ṣe irú iṣẹ́ bẹ́ẹ̀, kí làwọn nǹkan tá máa lò? Òun mo mú wá lénìí pé gbogbo wa gbọdọ̀ jàǹfààní ẹ̀ because ọ̀pọ̀ àwọn èèyàn wà nínú ìdèkùn báyìí tí wọ́n ò mọ̀ pé àwọn ti wọnú ìdè. Nǹkan àkọ́kọ́ tẹ fẹ́ lọ bá mi wá, ẹ bá mi wá ewé ẹ̀wọ̀n àti egbò túdè, ewé túdè, ewé dágunró, ẹ bá mi wá ewé dágunró àti ewé ẹ̀kọ tán jẹ, tán sọ síta, ẹ lọ kó, ẹ mú díẹ̀ ńbẹ̀. Èpo ọ̀gbọ̀n àti ewé oríjì, ewé má fọwọ́ kan ọmọ mi, ẹ lọ já ewé má fọwọ́ kan ọmọ mi náà sínú ẹ̀. Ewé ọ̀yọ́, ìyẹn ewédú tí à ń jẹ, òun ni wọ́n pè ní ọ̀yọ́. Ní ìgbà tí òjò bá ń rọ̀, á wọnú odò, á lọ bu omi ọ̀gbàrá, á fi nǹkan bu omi ọ̀gbàrá, á gbé pamọ́. Ìràwéègbó, ìyẹn ewé tó jábọ́ láti orí igi, bí méjì mẹ́ta ti tó, a ó mú. Ìràwé tó jábọ́ látòkè igi fúnra rẹ̀, tí ò ń ṣe pé bóyá wọ́n fi nǹkan kan já ewé náà, a ó mú. Gbogbo èròjà yìí pátápátá la ó gún, a ó gún gbogbo ẹ̀ pọ̀. Tá bá ti gún mọ́ṣẹ, tá ti gún tó ti fẹ́lẹ́ dáadáa, a wá da omi ọ̀gbàrá yìí sí, a gún pẹ̀lú ẹ̀. Òun náà a gún mọ́ dáadáa, á fẹ́lẹ́ mọ́. Yes. Lẹ́yìn náà, a ó kó gbogbo ọṣẹ yìí sínú igbá ọlọ́mọrí. Igbá ọlọ́mọrí, á dè pa, ó di wíwẹ̀. Tí a bá fẹ́ wẹ̀, a lọ wá apẹ̀rẹ̀, àjákù apẹ̀rẹ̀ tán lò mọ́ tó ti já, tán ti sọ síta. A gbé orí àtàn láti wẹ̀ nínú àjákù apẹ̀rẹ̀ la ó dúró, inú ẹ̀ la máa wẹ̀ sí. Ọ̀rọ̀ mi yé yín báwọn? Ibi a wí la dé yìí. Tí ẹ bá fẹ́ lọ wẹ̀, ẹ mú èèyàn méjì àbí ẹ má dá nìkan lọ nítorí ẹ gbọdọ̀ sá. Ó ṣeé ṣe kẹ́ rí nǹkan tó fẹ́ lé yín, ṣùgbọ́n ẹ gbọdọ̀ sá. Nítorí ẹ̀ ni mo ṣe ní kí ẹ mú èèyàn kan dání tó jẹ́ ọkùnrin, tó lè ṣe bí ọkùnrin, tó máa kì yín láyà tẹ́ ẹ̀ fi ní sá. Torí ó ṣeé ṣe kẹ́ rí nǹkan tó máa lé yín tí ò ní fẹ́ kẹ́ wẹ̀. Ọ̀rọ̀ mi ti ń yé yín bí mo ṣe sọ.
àbọ̀ ọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí. Tẹ́ bá ti bẹ̀rẹ̀ sí ní wẹ̀, tẹ́ bá ti bu ọṣẹ náà sórí inú kànkàn, tẹ́ bá ti gbé sórí pé ẹ fẹ́ bẹ̀rẹ̀ sí ní wẹ̀, ó ní gbólóhùn. Ẹ sọ pé ẹ̀wọ̀n já, ẹ̀wọ̀n já, ẹ̀wọ̀n já, ìdè já, ìdè já, ìdè já. Ẹ̀wọ̀n já lára mi, ìdè já. Gbogbo ìdè tí a fi dè mí, gbogbo ìdè tí a fi dè mí, ẹ̀wọ̀n tí a fi dè mí sínú ìgbèkùn, ó yá já lára mi lónìí. Gbogbo ogun tó ń jà mí, bóyá látara ìyá, ìdílé ìyá, ìdílé bàbá, ìdílé ìyàwó àbí ìdílé ọkọ, ibi iṣẹ́, àdúgbò, alábàágbé, ọ̀rẹ́ tó ń jà mí, ó já lónìí. Gbogbo ogun ayé mi, ó yá ẹ dúró, ẹ dáwọ́ dúró. Ogun oṣó ni, ogun àjẹ́ ni, ogun emèrè ni, ogun ẹlẹ́bọlóògùn ni, ogun ìdílé ni, ó yá ẹ dáwọ́ dúró, ẹ dúró. Ọmọdé mo ṣẹ̀ ni, àgbà mo ṣẹ̀ ni, ọkùnrin mo ṣẹ̀ ni, obìnrin mo ṣẹ̀ ni. Gbogbo ibi tí mo ti fara kọ, tí mo ti fẹnu kọ, tí mo ti fẹsẹ̀ kọ nínú ayé, ẹ yá ẹ dáríjì mí. Nítorí tí a bá jẹ̀kọ àdáríjì ewé, oríjì ló ní ẹ foríjì mí. Ẹ foríjì mí. Ogun ayé mi ẹ dákẹ́, ẹ sinmi. Ọwọ́ ibi ò gbọdọ̀ kàn mí mọ́ látòní lọ. Ẹ má fọwọ́ ibi kàn mí. Ẹ fi ohun rere, ọlá, ọlà, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà, ẹ fi pè mí lónìí, ẹ fi kàn mí lónìí. Ibi kó dẹ̀ mí. Àdúrà, àdúrà. Ọ̀yọ́ ló ní kí ẹ yọ́nú sí mi. Tọkùnrin, tobìnrin, tọmọdé, tàgbà, ẹ yọ́nú sí mi. Ìràwé kì í dájọ́ ilẹ̀ kó sòkè. Ire mi lónìí, lónìí ni kí n bẹ̀rẹ̀ sí ní gbáre mi lónìí, kí n gbáre mi lónìí. Ọ̀gbàrá kì í fò kòtò, ire mi kó má fò mí dá. Kí n gbáre mi lónìí, kí n gbáre mi lónìí. Kí n má mú àmúbọ́ mọ́, kí n má ṣàṣetì mọ́. Ọ̀rọ̀ bí ẹtì, bí ẹtì, bí ẹkún, bí òṣé kó kúrò nínú ayé mi. Ìkorò kó kúrò nínú ayé mi. Ire gbogbo kó dé bá mi. Ire gbogbo kó wọnú ayé mi. Ire owó, ire ọlá, àlàáfíà, ire ọmọ àlàáfíà. Ẹ ṣàdúrà sí i, ẹ bẹ̀rẹ̀ sí ní wẹ̀. Ẹ bẹ̀rẹ̀ sí ní wẹ̀ nínú apẹ̀rẹ̀. Ẹ bẹ̀rẹ̀ sí ní wẹ̀. Ẹ bẹ̀rẹ̀ sí ní wẹ̀. Tán bá fún yín wẹ̀, tán fún yín wẹ̀, tí nǹkan ò lé yín, tẹ́ wẹ̀ tán, tẹ́ fi padà sílé, ẹ ti bọ́ nínú ìdè. Ẹ ti bọ́ nínú ìdè. Kò jù bẹ́ẹ̀ lọ, ẹ fàdúrà ránṣẹ́ sí mi. Ṣùgbọ́n ẹ má gbàgbé o, like, comment and share. Ẹ like, ẹ comment, ẹ share. Lódìdí lolúgbó ń fi ìgbín rẹ̀ tọrẹ. Ire o.